máa bẹ. Aládùúkẹ́ mo pé ọ̀pọ̀ òkú orí kádùn o. Àlọ́ òkú ọdún òsìkò àṣeyẹ lọ́lá Elédùmarè ó mọ̀ bẹ́ẹ̀ ni. Ó ti sọdún èyí mo ló ṣe tẹ̀mí dandan ni nínú owó àìkú baálẹ̀ ọ̀rọ̀ mi. Ìjẹ́jẹ́ ń gbéra pàmbọ́ délé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ gànà ò sí símọ̀dẹ̀. Ọmọ gànà ọmọ alókolódò ni mo ń ké sí. Ebódi tá a mọ̀ yí kàlú ni wọ́n ń pè ní gànà. Ẹ̀yin lọ́mọ ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèfọ́ pàlú jagunjagun òṣèfọ́ bámú. Ebínú ilé bàbá ẹ̀yin ni. Ẹ̀yin lọ́mọ rọ́gbàgbà níyàwó. Ẹ̀yin lọ́mọ atárúgbó ṣelóge. Ẹ̀yin lọ́mọ rọ́pà mọ́ bẹ̀rù. Ẹ̀yin lọ́mọ rọ́pà mọ́mọ́ sojo. Ìran bàbá tẹ̀yìn ò tẹ̀yìn gbọ́ fàrí gbàgbà wájú ni bàbá yín fi gbọ́ta. Ìgànnà ò jalè lọ́jà agódógbó ẹ̀sìn ni bàbá yín fi gbé bàbá àsọ. Ẹ̀yin lọ́mọ òlémọ̀léwọ̀dù ọ̀fìnkìn. Ìmọ̀lẹ́ ń ṣe wágbàwágbà àgbàdo ṣe wẹ̀lúwẹ̀lú lórí omi. Ọmọ ọlọ́kọ̀ lódò ooo. Ọmọ ọlọ́kọ̀ lódò ni mo ń ké sí. Ìgànnà ò lóso. Wọ́n ní gànà ò lájẹ ṣe bọ́mọ rí odó ni bàbá yín fi retí ara wọn. Bàbá yín làbí kété wọ́n rán bí ẹni dádé. Ẹ̀yin lọ́mọ ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèfọ́ pàlú jagunjagun òṣèfọ́ bámú. Ẹ̀yin ló lémọ̀léwọ̀dù ọ̀fìnkìn. Àwọn lọ́mọ onílà pupa làbí kétékété wọ́n rán bí ẹni dádé. Ẹ̀yin lọ́mọ ojúra mẹ́sà tí ó gbọ́dọ̀ sojo. Ṣebí nínú ilé bàbá ẹ̀yin ni. Àtẹ́lẹwọ́ ni mo bá là mi ò mẹ́ni ó kọ́. Bẹ́ẹ̀ bá mẹ́ni ó kọ́. Òní ń bá lọ dúpẹ́ lọ́wọ́ ẹni tó kọlá o. Nílé gànà ò sì sí mọ̀dẹ́ ni. Mo lóò ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbá Ọlọ́run ò ní táwọ́ ná láyé tó wá. Tàbítà lèmi jẹ́ mo kí ọ̀pọ̀ òpó orí kádùn. Lọ́lá Elédùmarè èyí ò ní ìjà ṣe mọ́. Mo lólúwọ́ tì mí lẹ́yìn ló ní gbóhùn kí ọ. Ó ní gbóhùn kí ọ ní kejì gbẹ́jọ́. Pé bó ṣe sọdún èyí ó ṣe tẹ̀mí nínú ohun rere tó ju